òjòjò níṣòwò Àbákẹ́ o fún mi lọ́lá rẹ̀ mú òjòjò níṣòwò ká má lè lọ́jà happy 40th birthday ọjọ́ ibi tó wá ṣẹlẹ̀ ní kò sẹ́ nínú owó òní fi kú lókìkí òní bá ìṣòro gbà lọ́la ọkọ̀ tí òní kan lọ́la méjì òní báwo jí sọ́fìn òye lọ́la mẹ́ta tí òní ta lọ́la mẹ́rin onírìn lọ lọ́la márùn onírun lọ́la mẹ́fọ́ fayé oníbà ẹ̀ lọ́la méje gbogbo ohun tó ti kójọ nínú dúró lọ́la mẹ́sàn-án òní sọ́kú lọ́la mẹ́wàá àwọn wà ní bọ́bà tọ̀fọ̀ sẹ́nu rẹ̀ ooo Àbákẹ́ ooo bẹ́ẹ̀ tí rẹ̀ bá ń já ọkọ̀ rẹ̀ lónìí kí ọ olówó nílẹ̀ ìlú rẹ̀ sweet àti bíẹ́ ẹni bí ọkàn rẹ̀ ooo Abọ́lájí ooo Adékọ́lá ooo ọmọ wọn nílùú Ìbàdàn májà tẹ́ ìkara wájú lẹ́rú èyí ló máa jẹ̀ gbéyó ọmọ jẹ̀ gbéjà ẹ̀kára wú Ìbàdàn mẹ́sì ògbò Ìbàdàn májà tẹ́sẹ̀ ìkara wájú lẹ́rú Adékọ́lá kìíní sọ́ọ̀sọ̀ ni ẹran kílẹ̀ jẹ lánàá ṣebí kìsì ni àjà kílẹ̀ fi jòkó ṣebí kú sísì ànílé bàbá tó bí yín lọ́mọ Àbákẹ́ o gbogbo ọmọ tó bí wọ́n ní kí ọ Mọ́ráyọ̀ Daniela Precious iyo Mọ́ráyọ̀ ní kí ọ Fìkáyọ̀ wọ́n ní kí ọ Adéráyọ̀ náà ní kí ọ ó ní ìyá mi abiyamọ tòótọ́ abiyamọ ọjà gbọ́rọ̀ gbogbo ọmọ tó bí pátá náà ní kọ́ni fún ọ wípé mami ooo wà pẹ́ láyé mami ooo wà jẹ́ wọn mọ́ ẹni bá ní kò ní ibẹ̀ afọlójú kò sẹ́nu tẹ́lá àtọ́lápá mami ooo wà pẹ́ láyé mami ooo wà jẹ́ wọn mọ́ ẹni bá ní kò ní ibẹ̀ afọlójú kò sẹ́nu tẹ́lá àtọ́lápá. Àbákẹ́ àṣeyí ṣàmọ́nù ọdún ọyọ lọ́sìn máa ṣe òrékè lẹ́wà òjòjò níṣòwò ká má lè lọ́jà ìránṣẹ́ kẹrẹ kí bá wọn òde ìbànújẹ́ Àbákẹ́ o òní báwọn òde ìbànújẹ́ lágbàdé lẹ́nu ìmàrè ìjọba nítorí ó ti dorógbó orógbó ló ní ogbó ọmọ rẹ̀ mú ó ti tóbi obì ló tóbi kú dànù wo happy 40th birthday wo ìgbà rẹ̀ ti ti dùn ní aláwùrọ̀ wo ìjọ kan Àbákẹ́ o ilé ló bá wo dédé ọ̀kọ̀ọ̀kan ló bá wà ó gbọ́wọ́ dédé wo Àbákẹ́ o jẹ́ ń gbọ́ra ó dilé bàbá rẹ̀ gbọ̀ngàn ọmọ ògbọ́dọ̀ gbọ̀ngàn kó má mú òkìlé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ní sẹ́lẹ̀ bàbá ìyá ti yeye rẹ̀ Ògbómọ̀ṣọ́ ọmọ afọgbọ́njà bí èsì ọ̀dàrà Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀gbìn máa wá gbọ́ ìlú tá a gbé ń jẹ̀ka ká tó kù kọ̀yọ̀ngàn nílé bàbá tó bí yín lọ́mọ ogun òjàjàjà kókó olóògbòmọ̀ sọ́rí Ògbómọ̀ṣọ́ ọmọ afọgbọ́njà bí èsì ọ̀dàrà Ògbómọ̀gbẹ́jà lọ́gbọ́n lórí nílàfọ̀n bàbá tó bí ọlọ́mọ sọ̀rọ̀ bí pé dé lọ́mọ Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ṣe ni Ògbómọ̀ṣọ́ lódìyàn lé bàbá ẹ̀yìn gbọ̀ngàn lódìyàn lé bàbá ẹ̀yìn ooo ọgbọ́n àdè lọ́dọ̀ lẹ̀lẹ̀ nílé bàbá ẹ̀yìn gbọ̀ngàn Ògbómọ̀ṣọ́ ògbólógbó àgbàdo lódọ̀ka tá a fi jẹ ọ̀yọ̀gbọ̀n nílé ajínigbé ọmọ afọgbọ́njà bí oṣù ọ̀dàrà Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ lọ́mọ ajínigbé ọmọ Ògbómọ̀ṣọ́ bá jí ibìsá jẹ́ wọn kúkú ni wọ́n gbà lọ Ògbómọ̀ṣọ́ lọ́lọ́dọ̀kùn ìjà bàbá yẹn ajínigbé lọ́lọ́dọ̀kùn ìbí nílé bàbá ẹ̀yìn nílé yeye tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ọba kìnìyàn tá gbọdọ̀ sojú ogun òjàjà kọ́kọ́nà bàbá ẹ̀gírí ogun tó bá fẹ́ kọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ bàbá yẹn kúkú sọ ọkọ̀ òwà kí Àbákẹ́ ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ ọdọọdún ló máa wá bí ọmọ tuntun onífikú lókìkí onífàìsàn ló gbà jẹ́tàgbọ̀n ní bá sí ọjọ́ òkú rẹ̀ yẹ àṣeyí sámọ́dún ọdún ọyọ ló sì máa ṣe ọkọ rẹ̀ ló ní kíyọ ó ní happy birthday tí yúwe gba ọdún kan ní àwọn ọmọ rẹ̀ wọ́n ní kíyọ wọ́n lọ ó sọ̀pọ̀ lọ́pọ̀ ọdún láyé OMODUNMADE AKEWI mo wí pé happy birthday tí yúwe gba ọdún kan ní happy 40th birthday.